So láti tún fìdí ẹ̀ múlẹ̀ pé Allah Satani ni and Islam Satanic religion ni. Tó fi jẹ́ pé ẹ máa rí àwọn tó máa pààyàn tínú wọn dẹ̀ tún máa dùn. Ibẹ̀ lẹ máa ti mọ̀ pé kí ni connection tó wà nínú ẹ̀sìn yìí tó mú ọkàn wọn le báyìí bí ò bá ṣe pé Satani. So wọ́n ní Islam is a satanic religion. Wọ́n ní ẹ̀sìn Islam jẹ́ ẹ̀sìn tó ń pè ní ẹ̀sìn Satani. Allah and Satan became Muslims. Allah àti Satani jẹ́ Muslim. Muhammad received revelations from Satan. Muhammadu gba ìṣípayá ìmísí látọ̀dọ̀ Satani. The Quranic book contains satanic verses. Àwọn ìwé tá à ń pè ní ìwé Kùránì yìí ó ní àwọn ibi tó jẹ́ pé ìpele ti Satani. Ẹ̀rọ bí mo sọ pé àwọn verses kan wà nínú Quran tó yẹ pé tẹ bá kà á tán dárúkọ àwọn idols yẹn tẹ bá bí wọ́n wá sọ fún yín pé satanic verses ni tẹ bá lọ sí bí Quran 22 verse 52 àti Quran 53 verse 19 to 20 ó sọ̀rọ̀ nípa àwọn idols tí wọ́n ti ń worship tẹ́lẹ̀ tí ó lè yẹ pé Muhammadu náà ó bá wọn worship ẹ̀. So those are satanic verses. Tí kò bá ń ṣe pé Muhammadu gba revelation lọ́dọ̀ Satan kí ni verses yẹn kí ló wá dé nínú Quran. Ẹ má gbàgbé nígbà tí Muhammadu sọ pé anything aago a ṣe máa kà á débẹ̀ yẹn náà ó ní anything aago gbangangbangangangan ó ní irinṣẹ́ Satani ni. Ṣé ẹ mọ̀ pé aago náà ni ìgbà tó dẹ̀ máa gba revelation yẹn náà máa wá ó máa ring bí aago ni gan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 . Ibẹ̀ lẹ máa sì mọ̀ pé Satani ló ń fún ní àwọn revelations yẹn. Ẹ jẹ́ mọ̀ Satan kò sí bí fẹ́ ṣe ó máa deceive àwọn èèyàn náà ni and Allah is the best deceiver. There is one verse bóyá mo lè mú jáde kí ó di pé a kúrò wọ́n sọ síbẹ̀ pé Allah ó ní they deceive and Allah is the best deceiver. Àmọ́ tẹ́ ẹ bá dé inú Quran yẹn wọ́n wá change deceive yẹn of which the true meaning Arabic yẹn is deceive. Tẹ́tàdé ẹni tó ń tọ̀yàn Satani náà ló ń tọ̀yàn ó tàn everybody tó ń ṣe Islam sínú ẹ̀sìn yẹn ìyẹn àwọn èèyàn wa. So ó dẹ̀ tún ṣìyàn lọ́nà Ọlọ́run ò lè ṣìyàn lọ́nà Allah náà ló ń ṣìyàn lọ́nà. Ibẹ̀ lẹ́ máa ti mọ̀ pé Allah òun náà ni Satani. Now only hadith also testify that the Lord of Muhammad is Satan. Wọ́n dẹ̀ tún jẹ́rìí pé ẹni tí Muhammadu tó ń tẹ̀lé tó ń sìn jẹ́ Satani. Ìyẹn ó ní Sahih al-Bukhari 1125. Ẹ yẹ kí n sáré fi ibẹ̀ yẹn kí n sáré fi ṣí verse yẹn. Ẹ jẹ́ àwọn òbí yóò ṣò dáadáa lọ́dọ̀ yín. Kí n zoom ẹ̀ díẹ̀ àti àrí. Kí n zoom ẹ̀ díẹ̀ sí. Ó dàbí kó ti wà òkè báyìí. Ok. Ẹ máa gbọ́ o. Ó ní narrated Jundab bin Abdullah. Jundab bin Abdullah ń ṣàlàyé pé Gabriel did not come to the prophet for some time. Jibril ò wá sọ́dọ̀ Muhammadu fún àwọn àkókò kan. And so one of the Quraysh women said. Lára àwọn obìnrin Qurayshi ó wí pé. Ẹ má bínú mo bọ̀ ó gbé kíní kan wá kí n verify òun wà bẹ́ẹ̀. Yeah. Okay. And one of the Quraysh women said. Lára àwọn obìnrin Qurayshi wí pé. Satan has deserted him. Wọ́n ní Sátánì ti yẹra fún Muhammadu. Ṣé ẹ mọ nǹkan tó fà tí ó fi rí bẹ́ẹ̀? Àwọn tó bá Muhammadu lò gbà tí wọ́n mọ Muhammadu ló ń sọ̀rọ̀ yìí o kò ń ṣàwọn àáfàá yẹn o tó ń parọ́ fún wa o kò ń ṣàwa o. Àwọn tó mọ Muhammadu ló ń sọ yìí pé Satani tó máa ń gbé àyà wá fún ẹ kò wá mọ́ ni torí pé wọ́n mọ̀ pé àwọn verses tí wọ́n ń gbé wá fún yìí Ọlọ́run tó dá wa pẹ̀lú ìfẹ́ ò lè gbé àwọn àyà yìí wá. So Allah òun ni Satani. So Allah, Satan, Muhammad work under the same umbrella called Islam. Yeah, Allah tẹ́yìn tó jẹ́ Satani tẹ́ mọ̀ ó wà lábẹ́ umbrella kan náà wọ́n pè ní Islam. So ẹ̀sìn Islam ẹ̀sìn Satani ni. Muhammad
committed many grave sexual immoralities. Muhammadu ṣe àwọn ìwà tí ò yẹ kó bá lára àwọn ọmọlúwàbí wa orí burúkú lọ́pọ̀lọpọ̀. Báyọ̀ sùn, bẹ́ranko sùn, bájá sùn, bá gbogbo ẹ̀ sùn. Mass brutal unalivings. Ó dẹ̀ pa àwọn èèyàn lóríṣiríṣi, dẹ́mi àwọn èèyàn légbodò. And robbery in the name of his God, Allah. Ó dẹ̀ digunjalè ní orúkọ Sátánì tí ẹ̀yin mọ̀ sí Allah. These are obvious signs that he followed not the will of God but Satan. Gbogbo àwọn àpẹẹrẹ yìí ló jẹ́ kó hàn sí pé òun ṣe nǹkan dáadáa lárákùnrin tẹ̀lé bí ó ṣe Sátánì. According to Muhammad, gẹ́gẹ́ bí Muhammadu ṣe wí, the bell is of the devil. Ó ní agogo pé ó wá látọ̀dọ̀ Sátánì. That Sahih Muslim 2114 narrated Huraira. Huraira ṣàlàyé pé Messenger of Allah said, Muhammadu òjíṣẹ́ Allah wí pé the bell is the musical instrument of the Satan. Aago jẹ́ irinṣẹ́ orin tó dẹ̀ jẹ́ pé ó wá látọ̀dọ̀ Sátánì. Sunan Abu Dawud, book 34, hadith number 4218. The apostle of Allah said, Muhammadu òjíṣẹ́ Allah wí pé women cannot wear bells on their legs. Àwọn obìnrin ò lè wọ kíní sí ẹsẹ̀ wọn. Anything àbí agogo. Bí láti ṣẹ̀ṣọ́ sẹ́sẹ̀ṣà ẹ̀gbà ọwọ́ àbẹ́gbà ẹsẹ̀. Ṣé ẹ mọ àwọn tó máa ń wọ kí n ṣẹ̀ṣẹ̀ tó bá ń jó tó máa ń ṣe gbangán tó máa ń jó nǹkan tó ń rí fáàsì nìyẹn wípé wọn ò lè wọ anything bí aago sí ẹsẹ̀ wọn. Ó ní there is a devil along with each bell. Ó nítorí gbogbo agogo yẹn ni ó ní Sátánì tiẹ̀. Now gbogbo wa ti mọ̀ pé anything tó bá ti jọmọ́ bí agogo gbangán Sátánì ni. Ẹ wá gbọ́ níbí. Muhammad testified that divine revelation resembles to the sound of a ringing bell. Muhammadu ní tí wọ́n bá mú ìṣípayá fún òun ó máa ń dún bí ìgbà tí agogo bá ń dún. Narrated Aisha. Aisha náà ṣàlàyé pé Al-Harith bin Hisham asked the prophet. Al-Harith bin Hisham ń béèrè lọ́wọ́ Muhammadu pé how does a divine inspiration come to you? Báwo ló ṣe máa ń gba ọ̀rọ̀ látọ̀dọ̀ Allah? He replied. Ó wá ń fèsì pé in all these ways. Ní ọ̀nà yìí. The angel sometimes comes to me with a voice which resembles the sound of a ringing bell. Nígbà míì Jibril máa ń gbé iṣẹ́ aláwà tó máa jọ bí ìgbà tí aago bá ń dún. Ṣé gbogbo wa ti rí báyìí pé anything tó bá ti jọ mọ́ bí agogo irinṣẹ́ Sátánì ni. Àmọ́ tí ááyà bá fẹ́ wá sọ́dọ̀ Muhammadu, agogo gbangán yẹn náà ni. Ó tún wá ní, and when this state abandons me, láti Jibril ti pa Muhammadu tì. I remember what the angel has said. Ó lóun rántí nǹkan tí Jibril ti sọ fún un. This type of divine inspiration is the hardest on me. Ṣé ń gbọ́? Ó ní irú àwọn ìṣípayá tó máa ń mú wáyé ó jẹ́ àwọn tó le fún un. Tó bá ti gbọ́ bí aago gbangán àwọn ìṣípayá tó le ló ń bọ̀ yẹn, tàwa ló fẹ́ mú ìṣípayá yẹn wá? Sátánì. Ẹ̀yin Mùsùlùmí ẹ dẹ̀ ń tẹ̀lé Muhammadu tó jẹ́ òjíṣẹ́ Sátánì. Ó tún wá sọ, ó tẹ̀síwájú, ó ní, and sometimes the angel comes to me in the shape of a man. Nígbà míì Jibril máa ń yọ sóhun tó máa ń wá níwà ọkùnrin. And talks to me. Tó dẹ̀ máa ń bá òun sọ̀rọ̀. And I understand and remember what he says. Nǹkan tó sọ dẹ̀ máa ń yé òun dẹ̀ máa ń rántí. Ọ̀nà àwọn aṣọ mi, ó ní Muhammad received Qurans from Satan. Muhammadu gba Kùránì kalẹ̀ látọ̀dọ̀ Sátánì. Tẹ́ bá lọ wo Umda al-Hakam volume 3 hadith number 460 òun ni tí mo fẹ́ ká ìwà. Ó ní narrated by Anas ibn Malik. Anas ibn Malik ń ṣàlàyé pé I heard from the prophet of Allah. Òun gbọ́ tí Muhammadu òjíṣẹ́ Allah tó ń ṣàlàyé pé that he said Allah was Satan in form of an angel. Tó ń wí pé Allah jẹ́ Sátánì tó máa ń wá níwà ìyẹn àwọn màláíkà. That revealed to me the verses and his book, the Quran. Tó dẹ̀ máa ń fi àwọn ìpele Kùránì hàn òun. And I am his prophet. Tóun dẹ̀ jẹ́ òjíṣẹ́ Sátánì náà. Lárúbáwá ni wọ́n kọ sísàlẹ̀ yẹn. Reference láti fún yín yẹn láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé Allah ni Sátánì, Muhammadu òjíṣẹ́ Sátánì ni.
Now wọ́n tún wá ní tẹ́ bá ti lọ wo the life of Muhammad, a translation ìgbésí in ayé Ibn Muhammadu Ishaq page 165 to 167. Ìyẹn sì tẹ́ bá fẹ́ ká ṣí eléyìí sí mo lè ṣí ìwé ìwà lọ́wọ́ mi. Ó ní then God sent down the revelation Allah sọ ìṣípayá kalẹ̀ fún Muhammadu by the star when it sets. nípa àwọn àpẹẹrẹ tó sọ. Your companion has not heard or gone astray, Ó ní àwọn ẹmẹ̀wà Muhammadu wọn tí gbọ́ wọn dẹ̀ tí ṣìnà wọn tí ò rí and wọn does gbọ́ not speak from mere fancy. pé wọn dẹ̀ gbọ́ láti ẹnu bí irọ́. Èyí tá a kà yẹn òun ni Quran 53 verse 1. Ó ní when he reached God's word, Allah's Ó word, ní tó bá ti dé ọ̀rọ̀ Allah. have you seen Alat, Al-Manat and Al-Huza? Ó ní ṣé wọ́n ti rí Alat àti Al-Huzat àti Al-Manat And the third one, the other, Quran 53 verse 19 àti to kẹta 20. wọn yẹn. Satan cast upon his tongue Ó ní Sátánì ó rọ̀rọ̀ kalẹ̀ fún wọn because of what he had pondered in himself nítorí nǹkan tó ti ṣe fúnra rẹ̀ and longed to bring to his people. tó dẹ̀ fẹ́ mú wá fọ́wọn èèyàn. These are the high-flying cranes and their intercession is to be hoped for. Àwọn yìí ni àwọn nǹkan tó fẹ́ mú wá tí wọ́n máa ní ìrètí fún. When Quraysh heard that, Nígbà táwọn Kùrẹ́ṣì gbọ́ bẹ́ẹ̀, they rejoiced. wọ́n bá ń dunnú, wọ́n bá ń yọ̀. What he had said about their gods pleased Wọ́n ní and delighted them. nǹkan tó sọ nípa Olúwa wọn. Pleased them and delighted them. Wọ́n ní kí ó Ó ṣèrànlọ́wọ́ dùn fún mọ́ wọn. wọn nú, and Kó they ṣèrànlọ́wọ́ fún wọn. gave ear to him. Wọ́n dẹ̀ tẹ́tí sílẹ̀ fún un. The believers trusted in their prophet with respect Àwọn tí wọ́n ń tẹ̀lé àwọn tó jẹ́ Muslim wọ́n gba Muhammadu gbọ́. Wọ́n to dẹ̀ tẹ̀lé what he pẹ̀lú ìbọ̀wọ̀ brought fún un. them from their Lord. Torí nǹkan tó mú wá fún wọn látọ̀dọ̀ Olúwa They wọn. did not suspect any sleep, delusion or error. Wọn ò fura kan sí láti ibì kan, wọn ò wo nípa àṣìṣe ẹ̀. When he came to the prostration and finished the chapter, Nígbà tí ó débi tí ó ti mú ìwé yẹn sí parí, tó débi tó ti máa forí balẹ̀, he prostrated and the Muslims balẹ̀. followed their prophet in it. ó forí balẹ̀, àwọn ọmọlẹ́yìn náà dẹ̀ tẹ̀lé. Wọ́n Nígbà forí tí balẹ̀. ó ka àyà Sátánì yẹn, ìyẹn Quran 53 19 20 yẹn, tó sọ̀rọ̀ nípa Alat Al-Manat, Muhammadu forí balẹ̀. Tẹ́ ẹ bá wo àwọn mùsùlùmí yẹn, ìwọ tó bá ti use mọ́ àwọn àáfà dáadáa tó bá ń ka Quran, bóyá wá ka Quran fún ẹ nílé, wọ́n máa ń tó bá dé àwọn, mo ṣe rántí ń sìn ní, tá a bá ń ka Quran fún yàn, tá a bá débì kan, a máa forí balẹ̀, a máa ṣe Allahu Akbar, a máa forí balẹ̀. So torí pé Muhammadu forí balẹ̀ fún Satan, àwọn ò mọ̀ pé Satan làwọn kún forí balẹ̀ fún. Having faith in what he brought them and obeying his command. Wọ́n nígbàgbọ́ sí nǹkan tó mú wá fún wọn, wọ́n dẹ̀ tẹ̀lé àṣẹ tó pa. Those mushrikun of Quraysh Àwọn tí wọ́n ń ṣe iyèméjì nínú Kùrẹ́ṣì yẹn and others who were in the mosque also prostrated àti àwọn tó wà ní mọ́ṣáláṣí náà wọ́n forí balẹ̀. on account of what they had heard him say about their gods. Láì tiẹ̀ sọ nípa àwọn nǹkan tí wọ́n ti gbọ́ nípa Olúwa wọn. In the whole mosque, there was no believer or kafir who did not prostrate. Ní gbogbo mọ́ṣáláṣí kò sí ẹni tí ó gbàgbọ́ àbáwọn aláìgbàgbọ́ kankan tí kò forí balẹ̀. Only Al-Walid bin Al-Mushira, Àyàfi Al-Wari àti Al-Mushira. who was an aged sheikh and could not make prostration, Àwọn yẹn jẹ́ ẹni tí wọ́n ti dàgbà nìkan ni wọn ò lè forí balẹ̀. scooped up in his hand some of the soil from the valley of Mecca. Àwọn kan tí wọ́n jẹ́ lára àwọn ará Ó bu iyẹ̀pẹ̀ ibi àwọn ará iyẹ̀pẹ̀ Mecca Mẹ́kà kan wọ́n bu iyẹ̀pẹ̀ dání. and pressed it to his forehead. Wọ́n wá fi ń kan orí wọn torí wọn Then everybody dispersed from the mosque. gbogbo ìwọ̀n yẹn dẹ̀ ṣètò wọn dẹ̀ yapa kúrò ní So mọ́ṣáláṣí. bí a kì í ṣe máa kà lọ, nǹkan tó ṣẹlẹ̀ ń bì bí àwọn mùsùlùmí ṣe ń forí balẹ̀ torí àwọn ṣìgìdì yẹn, àwọn ṣìgìdì Allah tó jẹ́ Sátánì yẹn, òun náà ni wọ́n ń forí balẹ̀ fún wọn. So àwọn èèyàn máa wò pé Ọlọ́run ni, irọ́, Allah ò kì í ṣe Ọlọ́run, torí Muhammadu ti sọ fún yín tẹ́lẹ̀ náà pé la ilaha illa Allah, kò sí Ọlọ́run àfi Allah.
òun dẹ̀ là ń fìdí ẹ̀ múlẹ̀ fún yín bíi pé Sátánì òun ni Allah. Ó ní Quraysh went out and were delighted by what they heard of the way àwọn in ará Kùrẹ́ṣì jáde síta inú wọn dẹ̀ ń dùn nípa nǹkan tí wọ́n gbọ́ what they heard by the way in which he spoke of their God. nípa bí Muhammadu ṣe sọ̀rọ̀ nípa olúwa wọn. Ṣé ẹ mọ̀ pé àwọn Quraysh náà ti ń worship Allat, Al-Manat, Al-Uzza Bẹ́ẹ̀ni, so ó àwọn jẹ́ bá dárúkọ ó dárúkọ kẹ́ ẹ lè mọ̀ pé the same thing táwọn people yìí ṣe ẹ̀yin èèyàn wa òun náà ni wọ́n ń ṣe. They were saying wọ́n wá ń wí pé Muhammad has referred to our gods most favourably Muhammadu ti sọ̀rọ̀ nípa olúwa àwọn tó dẹ̀ sọ̀rọ̀ dáadáa nípa rẹ̀. in what he has recited. He said nípa nǹkan tó kà ó ń wí pé that they are high-flying cranes whose intercession is to be hoped for. pé àwọn ni wọ́n ga jù tí wọ́n àwọn èèyàn gbọ́dọ̀ nírètí nínú ẹ̀. Those followers of the prophet who had emigrated to the land of Abyssinia àwọn ọmọlẹ́yìn Muhammadu tí wọ́n ti lọ sí ilẹ̀ kan tá à ń pè ìlú kan tá à ń pè ní Abyssinia tó ń jẹ́ Ethiopia lẹ́nu. heard about the affair of the prostration, wọ́n gbọ́ nípa ìforíbalẹ̀ and it was reported to them that Quraysh had accepted Islam. wọ́n ṣàlàyé fún wọn pé àwọn ọ̀ràn Kùrẹ́ṣì ti gba ẹ̀sìn Islam. Gabriel came to the prophet Jubrili wá bá Muhammadu and said, ó wí pé "Oh Muhammad, ìwọ Muhammadu what have you done? kí ló ti ṣe yìí? You have recited to the people something which I have not brought you from God, ó ti lọ ka nǹkan fáwọn èèyàn tí mi mú wá látọ̀dọ̀ Allah rẹ fún ẹ. and you have spoken what he did not say to you." ó dẹ̀ ti sọ nǹkan tí kò sọ o. Ṣáwọn èèyàn ṣé nǹkan yìí ṣó ń yá àwọn èèyàn wa? Ṣé ẹ mọ̀ pé Sátánì ló gbé àwọn verses yẹn wá fún? Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn kinní yìí wà nínú Quran? Tàwa ni Jubril wá ń sọ pé ó ti sọ nǹkan tó sọ yìí èmi kọ́ ni mo wá sọ eléyìí fún ẹ kí ó dẹ̀ wà nínú Quran. Now Quran 22 verse 52 ìyẹn wá wípé never did we send a messenger or a prophet before you. ṣé a rán òjíṣẹ́ àbí a rán òjíṣẹ́ kan tó tó di pé wọ́n wá. But when he did recite the revelation, àmọ́ nígbà tí ó ka ìwé Kùránì náà kalẹ̀. narrated or spoke, Satan threw some falsehood in it. tó ń ṣàlàyé nípa pé Sátánì tó sọ nípa àwọn ọ̀rọ̀ kan síbẹ̀. Ó nígbà tó ń sọ̀rọ̀ pé Satan ó fi àwọn ọ̀rọ̀ kan sí. Now ẹ̀yin èèyàn wa, ǹjẹ́ Ọlọ́run lè ràn yàn ṣe kí Sátánì tún máa sọ̀rọ̀ sí? Ọ̀rọ̀ Sátánì náà ló gbéṣẹ́ rán. Tó túmọ̀ sí pé nínú bí nsìn Allah náà ni Sátánì. Ó tẹ̀síwájú, ó ní but Allah abolishes that which Satan throws in. Allah wá òun wọ́gi lé àwọn nǹkan tí Sátánì kọ síbẹ̀. Then Allah establishes his revelations and Allah is wá ẹ̀ṣẹ̀ Noah sọ all àyà wise. mi kalẹ̀. Allah wá lòun gbọ́n jù. So tẹ́ bá wo comments yìí sìn, the funny thing about this verse is that Satan was successfully putting his own words in the Quran as revelation. Sátánì ó ṣe àṣeyọrí nípa ó fi ọ̀rọ̀ ẹ̀ sínú Kùránì tí àwọn Mùsùlùmí ń kà lónìí. And Allah still claimed without shame that he is the all-knower and all-wise. Allah tún wá yìí ń sọ ó ń fọwọ́ lùyà pé òun lòun gbọ́n jù òun lòun mọ̀ jù aláìlójútì. So ọ̀rọ̀ Shaitan Quran 22:52 ó ní ó pa Quran 53 verse 19-20 yẹn rẹ́. Quran 53 19-20 yìí dẹ́ ni ọ̀rọ̀ Shaitan ni báwo ló ṣe dénú Quran. So tẹ́ bá tún wá lọ wo Al-Jalalain, Tafsir Al-Jalalain of Quran 22 verse 52, it says ó wí pé satanic verses received by Muhammad. Ibi àyà Sátánì tí Muhammadu kà. Ẹ jẹ́ kí n wá click ẹ kí n bá yín gbé àwọn satanic verses. Àwọn verses tó jẹ́ pé Shaitan ó pọ̀ o eléyìí a máa kànjọ́ mi ni o. Ẹ kí n sún kínní kẹ́ ẹ lè rí nǹkan tí mò ń rí bí. Kẹ́ ẹ lè rí Al-Manat, àwọn 3 daughters of Allah. Wọ́n sọ fún yín pé Allah ò bímọ. Òun rè àwọn ọmọ Allah mẹ́tẹ̀ẹ̀ta ni. These are the 3 daughters of Allah tí wọ́n dárúkọ nínú súrà yẹn. Allat, Al-Manat, Al-Uzza.